mio ayi de ade omo gbola temi ni oma ni fowo se ma be ni lojo be omo ku odun ba mi ayinde o so fun olayi na se temi towo to ma ta iku tarun ti ma pari we loda ari kori je ko gbo bi olugbogbo ti gbo o kori je ko gbo bi olugbogbo ti gbo wa gbo bi opaka gba kan to fa mo wuso ni orun owuyo titi owudo kini ko si bo se le pe laye to mo la ni fun omo ma sare omo mo ko to di po lo laye alawe abi oni je ko omo oku mo loju ayin de ade o mo lo po o pa wu oferigi jobi ah aye oni ri omo lai lai baba mi ayinde masha atemi ni abdul wasiu temi ni oluaye ku omu wanu o ke wa ni ultimate patapata se bi baba mi ni mo ni ododun ni lasogun ododun le ru rapeta ododun la rogbo ododun la rausa ba mi ayinde mo le mo sa modun mo fe ba baba ayinde le baba eyin ijebu ni yan mere ni awon didire yan awon akanda ni daniel mi yo da wuraga won ma ni jebu lori ki mo ni patapata ni won pa eyin jebu ba mi ayinde mo mori ki baba ti e won ni baba wuje